Ati oye yi eyi ti gbogbo ana
invité dans Colinet, dans quoi Nadjadé, l'autorité à Nadoua Mohamed. Et là, pour papa, il y a un côté de Nadi Makoban de Boule. Et qui a dit, tu vas, ni vous, Loni. Baba, on va mettre du bain là, on va mettre du bain là, on va mettre du bain là, on va mettre du bain là. Ah, Umaru, tu vois, tu dis que
ara re o bale ologbo ngweju bo ba ti reni tin seju pe o ti mo boda no stop toju ba tin seju te be lo nkan mi ti kun ah o ma ru wa ri le kan na pe ah o duo ni won seju pe ese re nko ra won o ma ru ni taan wa ko to wa dodo o ma ru o ni re olohun ah o ma to ku te ni to ama to ba le la mi ninu nti mo fe wi la ye ni mo ti ma Allah akbar o le ri be ni ti mo fe gun le sinu pelu olohun ni ko ko ngba to dodo o ma ru ni kini nbe ni bi agbe to gbe popa kini nbe nbe o ba ni laban o ni wara ni o ma ru ni laban o ni na wara laban o ni na wara laban o ni na wara le ne ta o ma ru wi le ne ta in se na ha ha bo mo o nbe o mo o ka si pe adua re o gba Allahumma amin. Mo fọ kan si pe won tan ni a ma wi lasan. A wi lana na ko ri be. Annabi ni wọn jọ Allah. Wa antum muqinuna bil ijaba. E ma gbe Olorun. E si lama daju bi pe Olorun yo da yin lohun. Allahumma amin. Annabi wa Umar wa ni wa ra lo pe o ni be ni. Umar ba ni gbe wa. Yasin. O ba gbe fun. Umar ba si. O ba dale bayi ngba ti o dale o ta di ele o ba ri pe wara ni lo do Allah akbar a person say person that madara tin da wi ori se se o ma jo ba je ti madara tin ti o to ko si se o iwo lo gbodo ma bo ti to ti o fi ni ba je iyan je eyo kan e ke ti nbe òun náà ni gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé ká ṣe ń sókí àbá àbújá báyìí àyà òun mo ti rọ ń bẹ́rẹ́ àwọn ṣe rí ẹ ti rí àyà ẹgbẹ́ wa. Àwùjọ ilẹ̀ ṣe ń bá ara rẹ̀ jí ìsinmi láyà máa ń lọ sí i. Wọ́n lè kọ́ di àbá. Ìyẹn pọ̀ nù mọ́sálásí kí wọ́n tó fẹ̀yìn lóye kí wọ́n tó fi yín jẹ òye kí wọ́n tó fún yín láwọ̀ ọ̀dù tí wọ́n wá fi fún yín láwọ̀ ọ̀dù tí wọ́n fi fún yín lóye ìgbìyànjú yín ni ẹ má wàá kà kéré ẹ má kà kú pàǹdolo ẹ má kà kú kíni àpótí lásán ẹ má kà kú pátákó ẹgbẹ́ pé sàtífíkẹ́ẹ̀tì yìí ni. Ẹgbà alátayé nu ntí òbí wa jẹ́ sàtífíkẹ́ẹ̀tì yín òun náà ni kọjá sí tí wọ́n torí ẹ̀ fún yín sí kò bàjẹ́ ẹ kọjá sí bí mọ́sálásí bá ti fẹ́ dàrú òun ní máa fẹ̀rí tu ṣe ààyè alágbájá kí ló dé ààyò mọ́sálásí ẹ dákan fún mi rà kí ìní fi ọlẹ̀ o. Táǹtì dànù tí ó gbà kí wọ́n ti ohun tó ti ní tó tàn padà ń wá nù mọ́sálásí àwọn ọ̀dù tí wọ́n fún òṣìṣẹ́ nù. Ọlọ́run wá yan àwọn méjìlá kan tí ò jí sí Ọlọ́run. Wọ́n kọ́ aláwọ̀ ìní máa kọ́. Ọlọ́run wá sọ bá a méjèèjìlá tó fún láwọ̀ ọdún tó yàn yín tó yàn wáyìí tó fún wọn lóye. Ó ní ìní máa kọ́ èmi náà máa bẹ̀ pẹ̀lú yín. Láyé ni akọ́kọ́ tó ń sọ lábá. Àkọ́kọ́ nu májẹ̀mú ni o. Gbogbo tó bá ní májẹ̀mú nínú nǹkan wọn ò ní yẹ. Májẹ̀mú àkọ́kọ́. Láyé àkọ́kọ́ tó ń sọ lábá. Ọlọ́run ní bẹ bá lè máa kírun déédéé kẹ máa gbé ogún ó. Oyè lẹ jẹ nínú ìsìlámù yìí bó nìrun yóò ti máa pé. Wàá bẹ ètò
musaka. Elekeji bo leti ma yo saka idede. Bo leti ma se sara le ni sanu pelu Olorun na. Wa ba ton birusuni. Bo leti poti se Olorun ba gbo. Olorun ni ke kin to le gba yin ni baba adini ni ya adini la de si se ma ti o ba je afi ke poti se mi ti mo ran si yin gbo wa sa se gbogbo ana la gba shabu lai ododo a gba won lo ti se na fi fun wa loye o ba di jobi da mari alaja e wa salatu o ya dide e sa salatu ogomu o lo ti ni ki muhala ilé ilé tó bá ń lórí àṣà láti ọgọ́rùn-ún bàbá ti ṣe mẹ́tọ̀ ti tó èwo lọgọ́rùn-ún tó ní àṣẹ àfáàrínà ju ọ lọ òun ló máa ń ti ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ rẹ ìdèdè ti ń bẹ wájú rẹ nìwọ rí àwọn ẹni ọlọ́run mẹ́rin lọ́lọ́run fi ti ń bẹ lẹ́yìn àwọn. ọlọ́run ti bẹ bá lè gbà àwọn òjíṣẹ́ mi gbọ́ wọn á bẹ ìtumọ̀ rọ bẹ bá lè kọdún wọn tẹ ti dú wọn tẹ bọ̀wọ́ wọn kẹ́ńpá wọn lé ẹlòmí ò máa òjíṣẹ́ ọlọ́run kan lé kò fún wọn lágbọ́nlé kò fún wọn lọ́wọ́ kò gbé wọn tóbi ó ń kà wọn kẹ́gbẹ́ ó ń kà wọn kúndé dèdé ọmọ inú rẹ̀ ọlọ́ni ẹ̀ má ṣe bẹ́ẹ̀. wọn àgbẹ̀rẹ̀ nìtumọ̀ ńlá kò kọrin dáhùn ní àṣàlẹ̀. ọlọ́ni tẹ bá lè máa wí ọlọ́run nínú dígí ayín nínú owó yín nínú àlàáfíà yín nínú gbajúmọ̀ yín nínú jẹ́yìn yín nínú ẹ̀nà ẹ̀nà níbí ẹ̀nà owó ẹ̀nà ra ẹ̀nà èèyàn ẹ̀nà gbajúmọ̀ ẹ̀nà jọmọdúàbí nípò yìí ti tọ́ sí yín ọlọ́ni bẹ́ẹ̀ bá lè máa náwó ẹ̀ bẹ́ẹ̀ fẹ́mi ọlọ́run lọ. láwù ká fèrè ẹ̀nà kíbẹ̀rẹ̀ kan lójú wa wa ò ń bẹ́ wá ń di àwọn akẹ́fẹ́rí ò ń bẹ́ ń di àwọn mùsùlùmí wọn à rí omi mú àwọn akẹ́fẹ́rí wa fún wa ní ọjọ́ pé ìjọ kan la fún yín láàrin ọ̀sẹ̀ ọ̀pọ̀ kí ló dé tó ń rẹ́ nìwá yìí. àwọn sàánú ọjọ́ kanáà fún ọdún ọ̀sẹ̀ tí wọ́n fi ń pa nígbàdà tó tó ìjọba ni wọ́n fún wa tọ́lọ́ fi pa mí kí ni wọ́n pa nẹ́rù wa muhammadu jẹ́ àwọn tí ìjọba nẹ́rù ti lọ lẹ́bi ni wọ́n pa nẹ́rù tó jẹ́ bí fún ọgbẹ́ ni wà á gba àwọn àjọ níbi ó wá rí pé wọ́n nẹ́rù bàjẹ́ ṣàmánì fún àwọn àlùwà gbéra ó wá lọ lọ. Bàbá ń kànga rẹ̀ ó ní kànga rẹ̀ yí èrò lójẹ́ ta kànga tí ò di 50,000 bọ̀ ó ní sẹ́ kànga rẹ̀ ó náà ó ní sọmọ ẹ̀pẹ́ rẹ̀ ọ̀sán tó kù fún mọ́tà tó ló lè tó ló fún mọ́tà ẹ̀ kú sí ìwọ̀nfọ́n ó ti di pé mùsùlùmí ni Abdulrahman ibn Awf olówó ta ní 50 million. Ó bu wọn ní omi 0000. Ẹ bá ń gbọ́ lọ́n tó bí. Abdulrahman ní sẹ́kọ̀dù bẹ́ẹ̀ lọ, ó ní kọ́dù bẹ́ẹ̀ lọ. Ẹlọ́dà ti kànga ó di ti Ìsìlámù ó di ti Mùsùlùmí owó rẹ̀. Wọ́n á kú kọ́kọ́rọ́ lè bá nẹ́bi pé kànga yóò ó ti di ti Mùsùlùmí. Nẹ́bi ni ó ti rà á kọ́. Abdulrahman njọba ti sàwọ́sùn bíi láàrin àṣetá ní àjíì
Yesu ni tane. Ah. Mi ama ti dodo, mi ama ti do bi oro. Firaona, Firaona ni tan. Oh. Mi ama ti dodo na muruzu, na muruzu ni tan. Wa ko Aja ade yemi, Aja ade yemi. Wa. Kera mi le, baya. Aja ade yemi. Ah,
I'm going to be.
Come on, brother. Oh,
Thank you.
Allah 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 Allah
I'm going to go to the hospital.
رسول الله حسين صلاة وحده Ya ilahi, ya ilahi.